ọlọ́run ṣètò kí ẹ̀mọ́ bí family house ètí wàhálà wà tó ń da tí ìyàwó fílípù bẹ̀ ń pa ọkọ nìyẹn tọkọ fílípù bẹ̀ ń pa ìyàwó so ẹni pọ́n ti yẹ mú ṣùgbọ́n kí tó kún bẹ́ẹ̀ yẹn ní tọ́lọ̀ sí ọ̀tọ̀ ni pé gbogbo oníwàásù kan tó sọ wípé ọlọ́run ní kí ọmọ dàgbé ilé ìyá àti bàbá rẹ̀ ṣùgbọ́n kò sọ pé kí ìyàwó kó dàgbé ẹ̀ pé lọ́sí mi ìyàwó lè lọ́mọ gbé ìyáàdí ẹ̀ mọ́ ní ẹ̀ ẹ̀kọ́ òdì ní o ọlọ́run sọ bẹ́ẹ̀ pé kí obìnrin náà ẹ lọ sí ìwé Psalm 45 orin dáfídì orí karùnlélẹ́gbẹ̀rán 45 bọ́ ṣe tó ní ẹsẹ̀ kẹwàá ó lé dẹtí sílẹ̀ ọmọbìnrin sì ronú torí rẹ̀ sábà ní ronú ẹmọ́ bìnrin ẹ̀ mọ́ kò sábà láti ta gbé ìrìn bá fi hàn mọ́ wọn á tọ̀ ní àwọn ìwé ìwà ẹgbẹ́ sì ronú kí ló tẹ̀lé o ní ti dẹtí sílẹ̀ gbàgbé àwọn ènìyàn rẹ àti ilé òde ní yàrá amádọ́dọ̀ bàbá pẹ́lá wọlé ẹ bá ń ṣàmúyára ẹ mẹ́kàn tó wá fẹ́ẹ́ dalé mùsùlùmọ́ tó wọ́n wáyé àlàbí bàbá wọn kò ní jẹ́ kò ṣe ìyẹn jẹ́ kókó kejì tó ẹkẹta tó wáyé pé wọ́n bá ti yà wó lọ́mí ògbọ́n ìgbọ́n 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 ìgbọ́n